Talks Television. Enriching the Yoruba culture. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọmọlọ́lá Talks TV. Orúkọ mi ò yí padà, ọmọbabìnrin ọmọlúàbí Ọmọlọ́lá Adépèjú. Kí lóhun tí mo mú fún wa lónìí? Ohun tí mo mú wá fún wa náà ni abala kejì àwọn òwe ilẹ̀ Yorùbá àti àwọn àsìkò àti ìgbà tí a máa ń lò wọ́n àti abala wo gan ni àwọn òwe yìí ni wọ́n bọ́ sí. Ṣé òwe ìkìlọ̀ ni, òwe ìpèníjà ni, òwe ìfúnni ní àrọwà ni, àbí ìgbà wo gan ni Yorùbá máa ń lò wọ́n? Bẹ́ẹ̀ ti mọ̀ pé apé lásà, apé ní ìṣe, Yorùbá ló làṣà, àwa la ní ìṣe, ọmọ Yorùbá àtàtà òun ni wá. Ọmọ Yorùbá lèmi, mo sì nígbàgbọ́ wípé ọmọ Yorùbá àtàtà òun lẹ̀yin náà. Lábala yìí lónìí, bá wí fọ́mọ ẹni a gbọ́, orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo. Òwe àbámọ̀ náà ni. Òwe pé ó ti padà bò lélé. Ṣebí mo wí mo fọ̀fọ̀fọ̀ ọgbà, bá wí fọ́mọ ẹni a gbọ́, orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo. Gbogbo wa náà la mọ̀ pé ọ̀kẹ́rẹ́ ẹranko kan ni tí máa ń fà mọ́gi, tí máa ń tigi bọ́ sígi. Orí rẹ̀ sì le kókó bí òkúta. Ìtumọ̀ rẹ̀ ni pé bá wí fọ́mọ ẹni a gbọ́, orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo. Òwe àbámọ̀ ni, a ò ní kábàámọ̀ láṣẹ Olódùmarè. Awífúnni kó tó dání, àgbàǹjàkadì ni. Bàbá tí ń báyàn sọ bí ìgbà òwe pé èèyàn fẹ́ gbé àdéhùn, wá gbọ́dọ̀ gbádéhùn tán kọ́ ní ò rí bẹ́ẹ̀ mọ́. Awífúnni kó tó dání, àgbàǹjàkadì ni. Òwe pé ọ lọ àbọ̀ ọ lọ, ń lọ, wá gbọ́dọ̀ débẹ̀ kọ́ tẹsẹ̀ bodò kọ́ wá lótùútù mú ọ, àti wí tẹ́lẹ̀. Awífúnni kó tó dání, àgbàǹjàkadì òun ni. Mo rò pé ó ń yé wa. Ṣé ẹ rí i pé Yorùbá dùn? Yorùbá pé ní èdè, ní ìtumọ̀ wọn, ní àṣà, ní ìmúrasí àti ìṣesí wa. Inú tèmi a máa dùn nígbà gbogbo wípé ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire bí òun ni mí. Nínú ọ̀rọ̀ wa, ẹwà ó wà ńbẹ̀, ẹwà ó wà ńbẹ̀, ẹwà ó wà ńbẹ̀. Ṣé ó ti ń yé wa? Mo ti dàrú mọ́ yín lójú. Tá a bá dé abala àwọn ọ̀rọ̀ tó jọra wọn, wọ́n yànnàná àwọn tí mo sọ yìí lẹ́yọ kọ̀ọ̀kan. Èrò tètè jí, èrò tètè jí, táré èrò la mọ̀ ń sọ férò. Tán bá ní bílẹ̀ bá ti mọ́ ní kùtù hàì, òun ni ó dìde kó tètè lọ. Tara rẹ náà ń sọ fún ọ. Ibo ni Yorùbá ti ń lo òwe yìí? Nígbà tí wọ́n bá ń báyàn sọ̀rọ̀, nígbà tí Yorùbá ń báyàn sọ̀rọ̀, òwe ìmọ̀ràn ni. Èrò tètè jí, èrò tètè jí, táré èrò là ń lọ̀ férò. Wọ́n bá ní o tètè ṣe kinní o, tara rẹ ni wọ́n ń sọ fún ọ. Àpọ́n tó ti tọkọ ọ ní tàbí tó ti táyà ní. Èrò tètè jí, èrò tètè jí, táré èrò là ń lọ̀ férò. Mo rò pọ́rọ̀ mi yé wa. Èrò tètè jí, èrò tètè jí, tara èrò òun là ń lọ̀ fún ọ, òun là ń wí fún, òun là ń sọ fún ọ. Oko dùn ún ro, làgbẹ̀dẹ ń pọkọ́ tà. Òwe pé kan sọ fún èèyàn pé ó dùn ṣe lòun náà ò ṣe. Oko dùn ún ro, làgbẹ̀dẹ ń pọkọ́ tà. Ṣé bóko bá dùn ún ro lóòótọ́, tóko ṣe é ro lóòótọ́, ṣálágbẹ̀dẹ ó mọ̀ ta ọkọ́ bí? Òun náà ro gbogbo rẹ̀, gbogbo ọkọ́ òun yóò rọ̀, yóò koroko, yóò lọ mọ́ lò ní. Bó bá jẹ́ pé n tó rọrùn ni. Òwe yìí, òwe pé kéèyàn fẹ́ bínú sí èèyàn ni pé ṣé oko wá dùn ún ro, làlágbẹ̀dẹ ń pọkọ́ tà. Ẹ mọ̀ pé ìdí ń ro adìyẹ ni. Adìyẹ tí ń pẹ́yìn lẹ̀ tí ń yé pọ̀pọ̀pọ̀. Ẹ mọ̀ pé ìdí ń ro. Oko ò dùn ún ro ni. Òun làlágbẹ̀dẹ náà ṣe ń pọkọ́ tà o. Owó tó bá rí ń bẹ̀, ntágbẹ̀ bá gbé wá látoko, òun náà ò fi rà yóò jẹ.
Mo rò pé ó ń yé wa. Mo rò pé ẹ̀ ń rí nǹkan kan tàbí méjì. Ẹ ń rí mú nínú ohun tí mò ń sọ fún wa. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ pé ìkànnì yìí ohun tó wà fún náà ni gbígbé àṣà àti ìṣe ilẹ̀ káàárọ̀ oòjíire gbígbé lárugẹ. Òun ló wà fún, tó sì jẹ́ pé ẹ ò lè wá sórí ìkànnì yìí láì rí ohun kan tàbí méjì mú relé gẹ́gẹ́ bí ọgbọ́n, gẹ́gẹ́ bí ohun tuntun tẹ́ ẹ mọ̀ tàbí tẹ́ ẹ ti mọ̀ tẹ́ ẹ ti ẹ̀ mọ̀ túmọ̀ rẹ̀. Ẹ ti mọ̀ pé ìkànnì torí bẹ́ẹ̀ lèmi ọmọbabìnrin ṣe wà hàn yín fún yín láti mọ yànnàná àwọn ọ̀rọ̀ tó fẹ́ dàbí òkúta kókó mọ́ yín lójú. Mo rò pé ó ń yé wa. Bí náà ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ yìí tán léèékánná. Òwe ìmúnilọ́kànle òun ni òwe yìí. Bí ènìyàn bá ń gbìyànjú tí gbogbo rẹ̀ wá ń dàpọ̀ tí ń dàlúra wọn, wọ́n ní gbìyànjú ò tíì tó ni. Iná ò tíì tán láṣọ, òun lẹ̀jẹ̀ ò ṣe tíì tán léèékánná. Iná ni, bíná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ yìí tán léèékánná. Torí pé ẹ̀gún ò tíì débi ihùn, òun ni ò ṣe tíì fẹ́ yọ. Tó bá ti débi ihùn, yóò yọnu. Òwe ìmúnilọ́kànle, bíná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ yìí tán léèékánná. Bẹ́ẹ̀gún bá ti débi ihùn, ó di dandan tó fẹ́ yọ. Méjèèjì wọ́n fẹ̀gbẹ́ tira wọn ni. Nǹkan kan náà ni méjèèjì sì ń fọ̀ jáde lóhùn. Mo rò pé ó ń yé wa. Mo rò pé ẹ̀ ń bá mi fọkàn bá lọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà. Bá a wí fún kò ní gbọ́, kò ní gbọ́. Bá a fọ̀ fún kò ní gbà, kò ní gbà. Olórí kunkun tẹ́ ẹ rí hun kò ní ṣàì kábàámọ̀ o. Adániwáyé ò ní jẹ́ á kábàámọ̀. Ẹ rí i pé òwe Yorùbá èyí tó pọ̀ jù ń bẹ̀, òun náà ni òwe ìkìlọ̀. Òwe ìkìlọ̀ tí kìlọ̀ fún ni pé mọ̀mọ̀ ṣe ń tán ni o mọ̀ ṣe hùn. Bá a wí fún kò ní gbọ́, kò ní gbọ́. Bá a wí fún kò ní gbà, kò ní gbà. Olórí kunkun kò ní ṣàì mọ́ kábàámọ̀ o. Adániwáyé ò ní jẹ́ kémi àti yín ó kábàámọ̀. Nígbà tí wọ́n bá ń sọ fún èèyàn pé a ní ọmọ ṣe kinní hùn, tó ní rárá bẹ́ẹ̀ kọ́, òwe ya mọ́ jáde wọ́n ní ẹ fi í lẹ̀. Bá a wí fún kò ní gbọ́, bá a fọ̀ fún kò ní gbà. Olórí kunkun kò ní ṣàì mọ́ kábàámọ̀. Èmi àti yín ò ní kábàámọ̀ láṣẹ Olódùmarè. Bó bá pọn dandan ká kábàámọ̀ nínú ayé yìí, àbámọ̀ ire ni ó jẹ́. Àbámọ̀ pé ìgbìyànjú tí mo ṣe ń dáadáa hun, ǹbá sì ti múra sí jù bẹ́ẹ̀ lọ. Òní dáadáa àbámọ̀ táwa ó bá wọn ṣe. A ò ní ṣàbámọ̀ lọ́nà aburú láṣẹ Olódùmarè o. Ọgbọ́n ọlọ́gbọ́n kì í jẹ́ ká pàgbà ní wèrè. Ìrírí bẹ́ẹ̀ rèé, àgbà ọgbọ́n ní í ṣe. Ẹ̀dá kan ò wáyé kó mú rírí bọ̀ látòde ọ̀run. Ohun tí ó dáyé tí ó fi pìtàn, ilé ayé náà ni ó ti rí. Ìrírí, ọgbọ́n nígbà mìíràn tí làákàyè àtọjọ́ orí kọ́. Ọmọ mìíràn lè jẹ́ ọmọdé, ẹ̀dá mìíràn lè wà kó jẹ́ ọmọdé, ṣùgbọ́n kó ní ìrírí ju àgbà lọ, nítorí pé ohun tí ayé gbígbé tá à ń gbé tó ń jù sóníkálukú wa, ohun ọ̀tọ̀ọ̀tọ̀ ni, tá a sì ń rí ìrírí ọ̀tọ̀ọ̀tọ̀ níbẹ̀, èyí tó fi jẹ́ wípé ìrírí nígbà mìíràn kò kan yálà mo dàgbà jù lọ. Ọgbọ́n ọlọ́gbọ́n kò jẹ́ á pàgbà ní wèrè, ṣùgbọ́n ìrírí ó ṣàgbà ọgbọ́n. Gbọ́gbọ́n lọ́wọ́ ọmọdé, gbàrírí lọ́wọ́ àgbà, fi méjèèjì kúnra wọn kílé ayé ó lè rọrùn níbi gbígbé. Ọgbọ́n ọlọ́gbọ́n kò jẹ́ á pàgbà ní wèrè. Ìrírí àgbà ọgbọ́n ní í ṣe. Mo rò pé ẹ̀ ń rí nǹkan kan mú. Mo rò pé ó ń yé wa. Mo rò pé wọn ò tí ì dápọ̀ jù. Abala kejì òwe àti àwọn àsìkò tí wọ́n lò àti ìtumọ̀ wọn, òun náà là ń mẹ́nu bà lónìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé a ti ṣe apá kìíní níbi oṣù mélòó kan sẹ́yìn. Apá kejì là ń pẹ̀kẹ́lù lónìí. Ojú tó ń pọ́n sin àpọ́nlà.
òwe ìfúnni nírètí